àníbìírè kan kì í ṣọ̀rẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ o, bá fọwọ́ fọná kì í ṣe bá wọn dúró wíjọ́. ìbáṣe pásìkò ẹ̀dá ṣe é fowó rà láyé, ń bá rọdún 10 sẹ́yìn nínú ìṣẹ̀mí mi kí n dàálẹ̀ kí n tún un ṣà nínú ayé. àmọ́ ṣé èèwọ̀, omi tó dànù ò ṣeé kó, wákàtí tó kọjá ò tún lù mọ́, oòrùn tó bá ti wò ṣe é ṣaṣọgbẹ. bá ò bá wá rọ́jọ́ ayé fowó rà padà, káyà anájà èyí tá a fi fún wa lọ́wọ́lọ́wọ́ bó ṣe tọ́, torí àbámọ̀ tí mú ní gbàkámú. àgbẹ̀ tó kọlẹ̀ lẹ́ẹ̀rùn náún lèrè oko wọn rí. elélùbọ́ tó sálùbọ́ ẹ̀ nígbà ọ̀rìnrìn ó jẹ̀ka, kágbẹ̀ ògbìnṣù nígbà òjò, kélélùbọ́ sálùbọ́ ẹ̀ lẹ́ẹ̀rùn lọ́ka fi ṣe jẹ fún nílé. ká ṣeun tó tọ́ nígbà tó yẹ, àṣeyọrí ní í dà o.